So you are, and then give me congratulations. Well, appreciate. Hello, my neighbor, show. Thank you. Sierra alive, Ibra, thank you. Iba Sharia, Iba Rabibu, Iba Darren, thank you. Oh, that's sign here. I like my little show. Ìgbà tí ìwé ìgbà síríà, àyìnlá máa ń tẹ̀lé ní Òṣùpá. Òṣùpá sáyé tẹ̀lé Òṣùpá. My personal person, Òṣùpá. Òṣùpá, aláwọ̀ tẹ ọjà fi omi lẹ́. Ilé bàbá ọkọ. Alálà ọ̀gá rẹ̀ ọ̀sọ̀ yóò ṣọwọ́ ọ̀pá rẹ̀. Ọ̀rẹ́ mẹ́rin yàrá ọ̀hún. Ìlànà bàbá ọkọ èèyàn nìyẹn. Aláwọ̀ káàdì ọ̀sán òun tẹ̀lé òun ṣọ́ọ́rẹ́. Ojú ọ̀rẹ́ mi à, ipò rẹ̀ mi sì mi àlùkò. Àlùkò rẹ̀ mi sì bàbá bọ́sẹ̀ náà jìlá o. Ìjáyà jùlọ òun ṣọ́ọ́. Only kepi la gbogbo ara ẹsẹ̀ mi àlùkò rẹ̀. Àìdíádé rẹ̀ ló ṣe. Ejìrì ẹ̀kọ́ ẹsẹ̀ mi tá. Tẹ́ǹtì. Àgọ́rẹ́ ẹ̀kọ́ ẹsẹ̀ àhó. Láti ọ̀nà rẹ̀ wò ó ṣe ó. Sọlẹ̀ ìbọnà mi ìsásílẹ̀ ètò ẹ̀wẹ̀ ṣe ó. Àwọn òbí àná ó. Sí ọ̀tá. Aláwọ̀ mi lẹ́dà tìrìtìrì, ó kiri sílẹ̀, ó kì mí pẹ̀lú orí, ó tún kì mí lórí fóònù làwọn ọjọ́ làwọn ọjọ́ tí yọ gbọ́ngàn lẹ́wọ̀n tí mi lẹ́. Ìsọ̀rí ọ̀nà ọ̀nà òṣòlẹ̀ ẹ̀dá òtẹ́rẹ́ pẹ̀sẹ̀ o. Ọ̀gá ẹni máa ṣàṣẹ̀bọ̀ o. Ìwọ́n ni yọ tí rẹ̀. Ojú ṣàgbọ́n náà kọ́ yìí. Olórí ọmọ bá pátápátá. Gbogbo ìjẹ̀bú kíkà. Máyékún ilé Yorùbá. Olú ọmọ gbogbo tẹ̀kọ́. My mentor. Ẹ ṣọ́ ẹ. Bàbá múra pèsè ìtàlá yóò múlẹ́mú. Bàbá. Bàbá ìlà kọ́lé ṣe ìyẹ̀ṣọ́ wa. Ebe Kwara, olórí ọmọ pátápátá, lọ́mọ ní Fújì ní ìdílé tó Kwara bí worldwide. Bàbá ìlà kọ́lé tí ìrẹ̀ ló ọmọ àkọọ́lẹ̀ ó lè fi ṣe mọ̀ ọ́ bàbá. Ọtí mi sọ̀rọ̀ àgọ́ máa ṣe ṣọ́. Ọgbẹ́ ẹgbẹ́ onífújì, fúnra. Ọgbẹ́ ẹgbẹ́ fúnra pátápátá. Adori president, ẹsẹ̀kẹ̀ sensation ọ̀gá gbogbo wa. Alias kò lọ títí tẹ́lẹ̀. Ẹsẹ̀kẹ̀ sensation president wa. National president aṣọ. Báyìí gómìnà gbogbo ẹ̀kọ́. Ilé ìjàmbá ẹ̀kọ́ àtúndétúndé. Ó ní Mr. Mayor, congratulations. Báyìí gómìnà. Sanwó-Olú ti wá. Gbogbo àwa ò ní kó tẹ ìdẹ́kọ̀ fẹ́rẹ́ra o. Lámẹ́kúrà tó dó. Èyí àmì tá a bá ṣe àjùmọ̀ rárá. Ó kéwì kú orí rẹ̀ máa lọ. Gbogbo ní kó tẹ pátápátá. Àtẹ̀yìn olórí ìtọ́bọ̀ tọ́pẹ́. Island singers, Islamic singers. Ẹ̀yin oníjòjì lábàjá àtẹ̀pẹ́ ìlú. Ẹ ṣọ́ àwọn tó send message. Congratulations. Guys, àwọn dọ́gbẹ́. Ìbọn làwọn appreciate tó máa sọ. Ìrọ̀rẹ́ báyìí, láàmà bá gbogbo ọba sọ ojú wa. Ó ti sọ pé òun tó dá kí Bọ́lá lójú ọmọ rí.
gbogbo ẹsẹ̀ ò lágbá ọ̀pọ̀lọpọ̀ lọ. Sọ́dà tó dà ń bẹ̀ lọ, ẹgbẹ́ ìjà ni ọ̀rẹ́ wa. Mi ò tẹ̀ mọ́ bóyá yóò lè